Olo me ta lo ni kin kan so ti awon eniyan ba ti dari ope fun wo. Iran ta fun mi losu yi. Ohun to ba mi leru ju ni pe o so fun mi pe o ma bere si ni se lati November 1st. You begin to harvest a favorable fruit. Yeah. That will be useful to your destiny. Yeah. That will be useful to your nation. Yeah. That will be useful to your family. Yeah.